İdris. Cahil. Limon parangkuy. Limon parangkuy. You be mumu. You think say that? İdris. You be mumu. You think say that why? Cahil. Limon parang. Oh, no. İdris. Limon parangkuy. You be mumu. You think say that why? İdris. İdris. Cahil. Limon parangkuy. Oh, no. Tẹ ìṣirò ọmọ wo wá rèé nítorí Ọlọ́run mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.